látọjú oorun kí ló ṣe ọ́ Àjọkẹ́. Alábí kí ló wí, Alábí kí ló wí o. Alá oníbà ọmọ lẹ́rù o, kò má lè rẹ̀ ní rọ fún. Obìnrin kan máa mọ rí, àlọ́ obìnrin kan máa mọ rí o. Ó fẹ́ gún mi lọ́bẹ̀ máa ní òun ni mo fi tají. Ṣòro ju ẹni tó jẹ́, ṣo lè ṣàlàyé ẹni tó yó. Ṣẹ̀ni mímọ́ ṣáàlẹ̀ ni òun, ṣòro ju ẹni tó jẹ́. Rárá, ó ti yé mi, ẹ̀kọ́ àti ró wọlé, èèyàn àti ró jáde. Tálẹ̀ èèyàn tí ó mọ̀ pẹ́kọ́ àti ró tó wọlé náà lèèyàn àti ró tó jáde. Ìyá rẹ̀ ló fẹ́ pa mí o, láti bí ọjọ́ mẹ́ta tí wọ́n ti dé. Bí mo bá gbé gbá wá ní mi ò mọ̀ gbé o. Àrí bí mo bá ti gbá o wá ní mi ò mọ̀ gbé o. Ojoojúmọ́ ni wọ́n fẹ́ jẹ́ mi sùn ọkọ mi ni. Àfàìmọ̀ kó má ti rojọ́ mi fọ́lára. Bóyá wọ́n ti rojọ́ olúwa rẹ̀ fàjèrò òní. Ó tọ́jú sùn mi, àrí ó tọ́jú sùn mi. Gbẹ́nu sọ́hùn o, kí tiẹ̀ ló wí tí ó ṣe gbọ́ létí o. Ṣé ìyá tó bí mi lọ́mọ la jẹ àbí kò tiẹ̀ yé mi rárá? Ìyá tó bí mi sáyé tó dẹ̀jẹ̀ sí mi lójú tí ó pa mí ní kékeré. Àjọkẹ́ má jẹ́ gbọ́rù rẹ̀ lẹ́nu rẹ̀ mọ́, tó bá fẹ́ rí